How you doing now? Sorry, actually, Oluwashina Ayomi ni orúkọ mi. Area ni mo ń gbé, kò yẹ. Joshua lè fún mi ní number. Jẹ́ kí n mú. Shit. Mo gbàgbé fóònù mi sílé ṣá. Hi. Abuja bó sójú ọ̀nà ni. Ìjọ sáré fún mi ní fóònù jẹ́ kí sáré fi pé fóònù. Hey, shey you just wake up, dress as if say you dey go one important place. Just come say na me your devil push you. Enter to say na my phone you want. Bros, now if you want toast me, toast me. No be say you just come dey to say phone matter this phone dey. Forget that thing. Who see bros abeg. Just carry this your yellow body, as you just yellow like this like MTN. Just vamos on my side. Show you the yellow so. Forget that thing. Forget your mate they use mouth those two man. You now phone you won't use for you not try you the so use your IQ. Use your IQ. You be big boy now. Ah, you don't pass all this one. I beg what I hear was this room a chonu get back. My friend, come on, see I beg you. Really bad, hello, Maja. Hello, Maja. Hello, Maja. Oníta fún ẹ, oníta fún ẹ. Omi ló dójú tí ń ṣe ju pàtí àbí. Hello, Maja. Hello, Maja. Má wọrí, a máa pàdé pọ̀. A máa pàdé pọ̀. Jákòrè kò, èmi ò láìpẹ́ o. Really bad, hello, Maja. Bọ́sù, nọ́ọ̀sẹ̀ tó ń bá pípa fún mi. Ṣé a jẹ́ pé mi mọ̀ pé ọmọ Ibo ni? Ṣé èmi alọ́ta sí ni? Èmi ọmọ Ibo. Ó ní mi kí n fọ́mọ Ibo rí ni. Wà á o rí bó ṣe ṣọ́ fáìn ni. Ó fáìn náà. O bó ṣe rí owó yẹn dàbí àmú ẹ̀bà ìwọ. Ayé ọmọ jẹjẹ mi. Kò ní ìbàjẹ́. Sọ̀rọ̀ jára ni. Màá fọ́ kí ni mo ẹ̀ lórí kí ló fẹ́ fà kún lọ́sẹ̀sẹ̀. Má tẹ̀lé wa mọ́. Bọ̀dá o, dẹ́ẹ̀dẹ́ o. Bọ̀dá ò ní ṣìnà bí pupa ré kọjá ẹ fẹ́ jẹ níbẹ̀ bí dúdú ré kọjá ẹ tún fẹ́ jẹ. Ìwọ̀n ò gbé àwọn òtí ẹ̀ lé Sisi olóògbé wọ́n já mi láyà o ó tún mọ́jú sí mi olówó nígbà o ìjó ni mo fẹ́ jó Sisi kò tó já o pàdé mi lókè gbé mi sáyà o. Tó bá dalẹ̀ ká wá ṣo ní tóní túbà o. Ó tiẹ̀ ní bàbá yìí ó tiẹ̀ ní gbogbo ṣe ń tẹ̀sẹ̀ falẹ̀ níwájú ọmọdé. Bàbá yìí ó tiẹ̀ ní bàbá yìí ó tiẹ̀ ní gbogbo ṣe ń tẹ̀sẹ̀ falẹ̀. Make your identity from now till eternity. Gbọ̀ngbà sọ òtúpa. Ẹni wá gbé gbọ̀ngbà sọ òtúpa. Ẹni wá gbọ́ àti ṣe bí ọ̀yẹ́ láàrin. Ọ̀yọ́ ṣe bí ìbàdàn nìkan. Àbídàbọ̀dà ayé lọ ẹ̀rí omi government wọn kà yìí collect salary. Kamari kémi má dán ọmọ tó. Má jayé orí mi before I pay lotto. No be me, you know, I'm a ghetto soldier. Kaki no be leather. Every Friday post on brass bar. Laro down to that kind of weather. I too sharp to know. Nobody knows tomorrow. That's the way I sorrow. Do like what tomorrow. Hey, money speaking. Any idea? Waiting. Shut up. The budget, damn. Ayé gbọ́, ọ̀rọ̀ mọ̀, kọ́ngbà sọ. You know, kọ́ngbà sọ, túbọ̀. Kọ́ngbà sọ, túbọ̀. Ẹni ṣàkóso ọ̀la, àdéṣẹ́bí ẹ̀ta rẹ̀ yìí. Ọ̀yọ́ ṣe bí bàbá nìkan. Àbídàbọ̀dà ayé lẹ́rìí ìwé kan. Kọ́ngbà sọ, ó ti sọ. Ẹ̀wọ̀lẹ̀ ẹ̀wẹ̀ ẹnu ẹ̀kọ́. Kọ́ngbà sọ, ó ti sọ. People under the block, don't go stop. Oh, this on my personality, no matter at all. Don't go stop. Oh, this up. All I want is got some fun. Don't go stop. If I shit it, don't go stop. If I buy Bentley, don't go stop. Kill a day, don't go stop. I can't hear me. I can't see how you control it. You make me come back for more. Hey, oh, more, I love the way you roll it. Nothing just control it. You know what I'm looking for. As we step into the club, see how people just they jump. They say Victor and
guys are keeping it so strong. See, we no go ever stop. We are heading to the top. As the music they go. Then all of a sudden, see this girl they eye me. Yeah. Looking so inviting. I know they say she to try me. Can't imagine. Ooh, her body's so tempting. Girl, I love the way you roll it. See how you control it. Ooh, they make me come back for more. I love the way you roll it. I love it, just control it. Ooh, cause you got what I'm looking for. You're making me want you so well. No blame me if I misbehave and lose control. Shaliwa baby. Shaliwa kumbai. Shaliwa. Mo really gbádùn gan ni o. Sori ó ti pẹ́ tí mo ti ní irú nice time báyìí pẹ̀lú obìnrin bẹ́ẹ̀. Ọlọ́run. Bọ̀bọ̀. Èmi wá ń ṣe obìnrin lásán. Pro. Kí ni ó tún jẹ́ pro? Ìwọ ṣe fìyẹn lẹ̀ kò lè yé. Ṣé pé kò lè yé mi? Ṣé o ti rí ẹ̀yin obìnrin tẹ́ bá ti fine báyìí, tẹ́ bá ti dàbí angel, ẹ máa fẹ́ fúnra yín ní orúkọ oríṣiríṣi. Èwo tún ni pro? Ó dà pro. Anyway, mo ti gbọ́, jẹ́ kí n wo nǹkan tí mo ti ṣe fún ẹ. 1, 2, 3, 4, 5. My word, my shit, you better for 6, 7, 8, 9, 10. Yeah, about 10,000 naira. Go job about me manager. Surely, when is tea about to marry her? I to shit you better for and more than pay very soon. I mean, very soon. I'm a para. Thank you, Oshegon. Mushati friend la go mi leko. Anytime to bat need me, cook with me. It's bani anytime. Mummy, anytime cook with me. Ishe mi lo ni mo gba. I'm always at your service. I'm sure, in fact, o ti ń da orí mi rú. Mi mọ nǹkan tó ń ṣe mí mọ́ Ọlọ́run. Mo ti gbàgbé orúkọ mi. Wá bọ̀. Sori tí o ma mind. Mi ní mind láti fẹ́ ṣe permanent girlfriend mi. Sori mo fẹ́ sọ àṣírí kan fún ẹ. O lè believe pé láti ìgbà tí mo ti ṣetán ní university mi ti ní permanent girlfriend kankan. Kò yẹ, but the way bí o ṣe handle me, as in bó ṣe touch me, as in bó ṣe mú mi, in fact ó ti dà mí lọ́pọ̀lọpọ̀. Ìjọ jẹ́ kí n fi ẹ ṣe permanent girlfriend. Ṣebí girlfriend ló pè. Tó bá ti máa tọ́jú mi, kò sí problem. Yeah. Iṣẹ́ mélòó ni mo gbà? Nǹkan tí mo wà fún náà nìyẹn. Mama Sami ṣe dáadáa. Yeah. Wo èmi náà fò báyìí. Màá sọ ẹ́ dídàkudà. Wà bọ̀, ìyún disturb gbogbo wọn náà sẹ́wọ̀n. Jayé ọmọge. All right. Gbélé pawó ọmọge. Ẹ̀ńdá o sì ó nínà bí o. Gbogbo yóò ti èlé rárá ṣá. Ó lè ṣe ọwọ́ bàbá ó lè dẹnu kọlẹ̀.